ọjọ́ kẹta kìí ṣe ọjọ́ kan tẹ́nìkan lè fi ṣeré wọ́n dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run fún wòlíì ọlọ́run tó bá ń bẹ̀sẹ̀ torí kábíyèsí torí yẹ ó máa tó wàjà. Kíni kan tọ́lọ́run máa ṣe fún ni pé ìsìnkú ẹ̀ apọ́púlà rédíò àgbo tẹlifíṣàn àgbo ìwé ìròyìn gbogbo olúwé ìròyìn lọ máa sọ sí ká kí aráyé lè mọ̀ wípé ẹni bí kọ́kọ́já lọ máa ṣọ́ kábíyèsí. Aleluya. Akọni yóò abẹ́ mi. Àlẹ́ ẹni tó ń jọba nínú àyẹ̀dù yóò wọ àbọ̀ o. Ṣùgbọ́n wàá bá máa fi àmì sí. Let me tell you, if that title is not embedded in God, it's a nullity. Kò já mọ́ kankan. Yòhá lórí kẹta ẹsẹ̀ 27 sọ wípé èèyàn ò lè rí kankan gbà àfi ká yàn dá ẹ fún lábẹ̀ òun lọ. Ìrẹ tó máa ṣorí rè púpọ̀ ká lè rí àti ẹ lọ́tọ̀ wọn. Tó gbàgbé kábíyèsí rẹ̀ ọlọ́run ti gbólú lẹ̀. Aleluya. Back to status quo. Elisha sìn. People concluded pé àwọn ti sí. Wọ́n wá gbé òkú sójà kan. Pastor Latin.
o fi aran le o de fa aran kan le e je ka dawo la ko ti oyo. We were nothing at the gate. Nothing. Virtually nothing. No identity. No collectivity. At the gate when we had, Jesus no put your tongue. Many what you think you are, if not the Lord.